mo ti ka already mo ti ka lẹni ko se mo ka dada ni mo le ri lorin lojo osu kini si eyo ko be won ati eyo si awon o se ri kakaro ni won no mi won e ma jade baba o tori lorin le wa si e ni baba wa oye ko be won e ma ko nbe oye ma ko nbe ni lorin le wa oye ma ko nbe oye ma ko nbe so osun ni ayi ni e gbe wa bi e ma fo yin loko mi de wa yen ni si o yoruba bo won ni esin omuje omo araye ni nfira won rubo awon ijo elesin kan ti etun ni ife lọlọrun esin ofaja amo be ko loro ri laarin awon musulumi ati awon olosun nilu ilorin rara o awon ijo musulumi fárígá pe ko saaye fun odun tabi ibo rìṣà osun rara nilu ilorin eyi ti wa se ni ayin lose yi ni odo iye meja loko lowo ibe ni baba mi agba loku ta gidi wa bayi awon iye olosun kan ti wa bo iye meja lana nibi ti awon iye olosun kan ti wa bo ibe lana wọ́n láwọn wá bọ odò tí ò sí nínú ìṣe àti àṣà ti wá nílọrin àníyàn tí bàbá mi àgbà lókùtà gidi bá wá sí àyè lọ́sàn yìí àníyàn ká wá sọ odò yìí di ẹ̀rẹ́ ni fún gbogbo owó tó bá tún wá bẹ̀ láti wá bọ̀ àmọ́ òjò tá a wà lẹ́nu ẹ̀ yìí kò gbà fún wa bẹ́ẹ̀ bàálà kọ́tìrà jáde lọ́wùlẹ̀ bàtìrà jẹ́ ni torí ìjọ mi kọ́mọ̀jẹ́ kó bá jẹ́ torí báyẹn sẹ̀bẹ̀rẹ̀ ogun rẹ̀ ni ẹ̀yìn àlùfà èyí tó kù ní ìsinú pẹ̀lú yọ̀ǹda ọlọ́run ìjẹ́ tó tẹ̀ bá diwa lọ́wọ́ a padà bọ̀ wáyà yìí a bẹ́ sọ ọ̀dọ̀ yìí di ẹ̀rẹ́ fún gbogbo ọlọ́sùn àti gbogbo oníṣẹ̀ṣẹ́ torí ìdí eléyìí gbogbo ẹ̀yìn àlùfà ẹ mọ́ sùn ẹ mọ́ wọ owó nìkan mọ́ gbogbo ẹ̀yìn bàbá yín bá lásì rí ẹkọ jáde àsìkò tá a tó jẹ nǹkan wo nílọrin lọwọ yìí wọn mọ pé alukuran ni ju gbogbo nǹkan lọ kì í ṣe ìlú ẹlẹwọ ìlú alukura ni àwọn ọlọ́sùn náà sì ti kọ tí ọgbọ́n yìí sí gbogbo ìkìlọ̀ àti ìdúnkokò àwọn mùsùlùmí láti sin ọlọ́run wọn gẹ́gẹ́ bí ó ṣe farahàn nínú fọ́nrán tí ẹ̀ ń wò yìí. ṣé ń gbé àwọn ọmọdé máa ń kọjá lọ abẹ́ pàpà àwọn ọmọdé máa ń kọjá lọ ogún ọgbẹ́ yóò sọ́kùn bá tọ́ mi ò fẹ́ mọ lábẹ́ pani. àwọn tíjọba bẹ̀ ń ṣe tí wọ́n ń ṣiṣẹ́ létí odò yìí sẹ́tọ́ máa ń wọ mí yìí sẹ́gun ọmọ kú ni sẹ́gun ọmọ kú ni èyí ìjọba rẹ̀ máa gbọ́. bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rẹ ẹlòmíì ń gbìyànjú ó lè rìn bí kan bẹ́ẹ̀ kẹsẹ̀ káwọn fọwọ́ lẹ́sẹ̀ rẹ̀ kọ́yà wíyà wá tọ́lẹ́tì ọwọ́ débi odò àárọ̀ nfẹ́ fomi tábà bóun fẹ́ fomi sísẹ̀ sẹ́gẹ́ pààyàn ni ìgbìyànjú lọ́lẹ́ yà á fi ṣe kìlọ̀ torí ní agbọ́ tẹ́ ẹ sọ pé ẹ̀yàn lẹ̀ síbẹ̀ adédèkì kí ni à ń wó odò kìlódé odò odò kìlódé odò mùsùlùmí kí lè ń wá kí. kí lè ń wá kiri kí lomi jẹ́ ti yín kí lọ́fẹ́ fomi ṣe. kí lọ́kẹ́ ń gbọ́dọ̀ lómi dé. ẹ ti bọ̀ wá ẹ ti pè wá ní abọ́ bí abọ́ pẹ̀lú. abúlé ti sọ́wọ́ yìí pẹ̀lú ìdíjì lọ́rin làwá. ẹlẹ́sìn mi máa ń àwọn àdísẹ̀sẹ̀ aláfẹ́ àgbàláyè ẹlẹ́sìn àláfẹ́ àlàwà ìṣẹ̀ṣẹ̀ ni wá. tó inú odówó làwa dá ọ̀run lásì kó tó di pé ọ̀rọ̀ yìí di ṣọ́ta yanyan àti ìjà ẹ̀sìn àjàkú akátá nílùú ìlọrin ǹjẹ́ ẹ̀yin fara mọ́ awuyewuye àwọn mùsùlùmí tí wọ́n pe ìlú ìlọrin ní ìlú tó jìnnà síná tó sún málùjẹ́ náà tí kò sì fààyè gba ẹbọ ṣíṣe àbí àwọn ọlọ́sùn náà ní ìfààyè gbà láti ṣẹ̀sìn owó bá ṣe wù wọ́n àti níbi tó bá wù wọ́n nílùú ìlọrin gbogbo olóye ayé ẹ̀tún bá wa wòye sí i.